Olólùfẹ́mi o, ara mi wa lọ́nà bò wá lé olólùfẹ́mi. Wo jẹ́ kí n jẹ́ kó realize ọkọ̀ ṣe jẹ́ something you don't know tó ọ̀rọ̀ sáà nìyẹn. Sori gbogbo ìfẹ́ ni mo ní sí ẹ̀yẹ́. Àbọ̀ mo fẹ́ kó mọ̀ pé mo lè kú fún ẹ, mo lè fún láti òkè kí n bọ́ sínú oyè bùtù fún ẹ. Kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ. Sori ìfẹ́ tí mo ní yẹ̀ẹ́ kì í ṣe ìfẹ́ ẹyẹlẹ́yẹ̀ẹ́, kì í ṣe àwọn ìfẹ́ ẹ̀tàn, àwọn ìfẹ́ tó yẹ pé tó bá ju ṣúgà sínú omi ó máa dùn ní. Ẹ mọ̀ kó try fún mi gan, mo dẹ̀ máa ń gbàdúrà pé bá máa tún ayé mi wá. Ìwo gangan ló mú kí n fi ṣe adé orí mi. Baby, ìpè kan ló kù tó ti ṣe fún mi. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Sọ nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ láyé tí mi tún ṣe fún ẹ, tí màá ṣe fún ẹ. Ogun gbọ́, Ọlọ́run gbọ́, ìyá mi fún mi gbọ́, bàbá fún mi tó ti kú. Bíbí, I trust you, I trust you. Mo kàn fẹ́ kó bẹ́ sódò kó wẹ̀ fún mi. Kí n bọ́ sódò yìí kí n wẹ̀ fún ẹ. Kí n bọ́ sí odò yìí kí n wẹ̀ fún ẹ. Ṣé odò yìí gangan ló sọ àbí? Odò yìí. Bíbí, are you crying? Mayege lórí odò, odò ló fi lébi. Ọmọ ìjẹ̀kú níbi ṣùgbọ́n mi ò wá láti lájẹ́. Ṣèbọ́dọ̀ yìí ló pé. Ọmọ ìjẹ̀kú wẹ̀ fún mi ni. Máa wẹ̀ fún ẹ láìṣẹ̀jọ. Máa wẹ̀ fún ẹ. Bíbí.